Adeleke, we learn in a hard way. If we no kick Adeleke come up for that office, I will share 1 million naira to 5 people. If Adeleke win, I will dash out 1 million. Ẹ̀yin èèyàn, ayé le o, wọ́n ti yìnbọn fún gómìnà, ìyẹn gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Governor Ademola Adeleke. Kí lohun tó ṣẹlẹ̀, báwo lọ̀rọ̀ yìí ṣe jẹ́? Nígbà tí Governor Ademola Adeleke tó lọ síbi tó ti lọ gba certificate of return gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí ní ìbò gómìnà eléyìí tó kọjá yìí, lẹ́yìn ìgbà tí Governor Ademola Adeleke tó gba certificate of return tán ló bá ní pé ó dáa kóun lọ fi ẹ̀mí ìmoore hàn ìyẹn fún kábíyèsí ọba Atáọjà tìlú Òṣogbo. Ọ̀dọ̀ kábíyèsí náà ni gómìnà wà o. Kí ló tó wá ṣẹlẹ̀ ńbẹ̀? Ó ní wípé àwọn èèyàn tó wà níbẹ̀ níbi tọ́rọ̀ ọ̀hún ti ṣẹlẹ̀, wọ́n ní pé Sienna White kan ni ó pààkì sí àbájáde ẹnu ọ̀nà níbi tí gómìnà máa gbà jáde. Láìpẹ́ lòdò ìbọn bá bẹ̀rẹ̀ ipò kàkàkàkàkàkàkàkà ni àwọn ará ibí ni wọ́n dàbọn bolẹ̀ láti rí i pé bóyá wọ́n sọ gómìnà di èrò ọ̀run, ṣùgbọ́n tí Ọlọ́run ò jẹ́. Gẹ́gẹ́ bí ìròyìn fi tó wa létí, wọ́n ní pé ó ti níbìkan tí kábíyèsí àti ìyàwó rẹ̀ tí wọ́n máa ń gbà jáde nínú ààfin, pé ibẹ̀ ni gómìnà gbà jáde tí ó ti lọ. Gẹ́rẹ́ tí ó lọ tán, wọ́n rò bí bóyá gómìnà wà nínú mọ́tò ni wọ́n ṣe kí ni o, ni wọ́n bá da ìbọn yìí bolẹ̀ lóní hikẹ̀kẹ̀ ìkòkòkòkò lójú àwọn tọ́rọ̀ ìṣojú wọn. Wọ́n ní ìbọn ọ̀hún wọ́n yìn tó fún bíi 15 minutes, ìyẹn ìṣẹ́jú 15 tó fi jẹ́ wípé gbogbo iwájú palace, iwájú ààfin ọba, gbogbo ẹ̀ dá páropáro nítorí pé àwọn tó ń tajà ń bẹ̀ gbogbo wọ́n sá fi ọjà wọn lẹ̀ ni. Ẹ jẹ́ kí n fi fídíò ilé kẹtún gbọ́ lẹ́nu àwọn tí ọ̀rọ̀ ọ̀hún tó ṣojú wọn. Ẹ má gbàgbé, ẹ jọ̀ọ́ ẹ bá mi kílíkì lé subscribe button tó wà nísàlẹ̀ yẹn. Ọwọ́ yín tẹ́ fi ń bá wa tẹ subscribe, ẹ ò ní fi gbé ọmọ sí, ẹ ò ní fi gba lẹ́tà ìbànújẹ́ o. This is sad. And when I say sad, I mean very sad. What happened? Today, a brother called me from Osogbo, the Osun State capital, and he told me the convoy of Governor Ademola Adeleke was attacked. And I said it's not true, because the people of Osogbo are civilized. They will never attack the convoy of Governor Ademola Adeleke. Then I went to verify myself. I went to verify from major newspapers in this country, Punch and others. And alas, the story was there. Governor Ademola Adeleke was attacked when he left the palace. His convoy was attacked when he left the palace of the paramount ruler of Osogbo. Ademola Adeleke, I got to know, went to the palace probably for the blessing of the Oba after he received his certificate of return from the office of the Independent National Electoral Commission in Osogbo. And after leaving the place, his convoy was attacked. And this led to the exchange of gunfire between the security personnel attached to Ademola Adeleke and the attackers, who I was told came in a Sienna, unnumbered Sienna, and attacked the convoy of Ademola Adeleke. The shooting, I beg your pardon, lasted for about 15 minutes before tension was doused. I want to ask, who are those responsible for this attack? Why are you attacking the convoy of Governor Nuruddin Jackson Ademola Adeleke? Destiny has shown that Ademola Adeleke will rule Osun State twice. Why? Why? And why are you attacking Governor Ademola Adeleke? This is sad. This is sad. This is very sad. But I pray and I hope those behind this attack will be brought to book and dealt with.
Because if you agreed, please go to court. No life is worth any election. And I'm in fact disappointed with my people in Osun State. I never supported Ademola Adeleke as an indigene of Osun State. But Ademola Adeleke today has been returned as our governor. So we must all accept it as the doing of the Almighty. And nobody can change this. The earlier we know this, the better for us. Again, I pray those behind this attack, no matter how influential, will be arrested and dealt with. Ẹ jẹ́ máa kí gbogbo wa kú dédé àkókò yìí. Gbogbo ọmọ kóòtù òjìrè bí. Sára lé kókó. Àná Ọlọ́run alààyè ní fi wá sílẹ̀ o. Pàjáwìrì ni eléyìí tí mo gbọ́ yìí. Ó dẹ̀ jẹ́ nǹkan tó bá yàn lọ́kàn jẹ́. Ó jẹ́ nǹkan tó já yàn láyà tó ṣẹ̀rù bà yàn. Because mi ò sábà rí now àwọn jàǹdùkú wọ́n kọlù mọ́tò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ọlọ́lá jùlọ Nurudeen Jackson Adeleke lónìí nílùú Òṣogbo. Ǹjọ́ wo ni gbogbo rádàrá èdè South West kọlù sitting governor gómìnà tí ń bẹ lórí àlééfà ta ló rán wọn bó wọ́n ti wá kí ni wọ́n fẹ́ achieve ani ṣé governor gangan wọ́n wá àbọ̀lẹ́ni tí wọ́n wá so gbogbo àwọn ìbéèrè yìí ní sọ kúlùkùlù lódòkun inú olówó láti bára wa orílẹ̀-èdè wo la wà yìí so ò ní wípé yàtọ̀ sí ìjọba àpapọ̀ ìjọba ìpínlẹ̀ gbọ́dọ̀ wà very careful. Ta ló rán wọn kí ló ṣẹlẹ̀ gangan níbo ni gómìnà Ademola Adeleke ti ń bọ̀ níbo ni ń lọ gbogbo ẹ̀yin èèyàn mi ti ń wọlé ẹ dákun torí Ọlọ́run ẹ bá mi pín program yẹn ẹ jẹ́ kó délé kó dóko kó dẹ́sẹ̀ kúkú kó dọ́nà jíjìn ilé ọ̀sẹ̀lẹ̀ rí lọ́sùn. Ta ló fẹ́ pa Ademola Adeleke kí ni wọ́n fẹ́ pa fún bóńtọ̀ ń bá di ṣe yóò jẹ́ gómìnà ni because a tún ti mú òṣèlú lọ sí another level táwọ̀ gbọ́rí táwọ̀ òrírí Ọlọ́run nínú àánú ẹ̀ kó ṣàánú gbogbo wa. All right. Gẹ́gẹ́ bí ìròyìn tó tẹ̀ mí lọ́wọ́ gómìnà Ademola Adeleke lọ sí INEC office láti lọ gba certificate of return gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí tí ó sì padà sí ilé ìjọba lábẹ́rẹ́. All right. Gómìnà àti kábíyèsí bàbá wa Àtaójà wọ́n ti fi pàdé sóní bóyá nínú ayọ̀ abara tíntín gómìnà wọlé ẹ̀kejì gómìnà lọ gba certificate of return lọ́fíìsì àjọ INEC l'Óṣogbo káwọn yà kí bàbá wọn kí wọ́n yà kí Àtaójà ròyìn jẹ́ kó yé wa wípé possibly àwọn onítàn ti mọ̀ wípé gómìnà ń bọ̀ ń bẹ̀ àwọn onítàn ti mọ̀ pé gómìnà ń bọ̀ ń bẹ̀ gẹ́gẹ́ bí n tí mo gbọ́ ok
so wọ́n ti lọ múlẹ̀ ilé bẹ̀ wọ́n náà bà géètì àbáwọlé jẹ́ wọ́n yìnbọn mọ́ convoy gómìnà Ademola Adeleke ọpẹ́lọpẹ́ àwọn security tó tẹ̀lé gómìnà bóyá ń táwọn ìkọlà bá máa sọ lásìkò ìjọba alágbádá láì kìí ṣe ìjọba ológun gbogbo ọmọ káàárọ̀ oòjíire ọ̀rọ̀ ló délẹ̀ yìí o wọ́n ní wọ́n wáyé pẹ̀lú Sienna space bus no number wọ́n àtàkì gómìnà for security wise gọ́fúnà kò gba bí tí gbogbo èèyàn máa ń gbà ẹ́sìtì kan bẹ tó jẹ́ pé kábíyèsí àtàwọn olórí wọn máa ń gba bẹ̀ẹ́ jáde ńbẹ ni wọ́n ṣí fún gómìnà láti bá jáde gọ́fúnà ti ṣe tí ó ṣe tán ní palace ó ti bọ́ sínú bọ́ọ̀sì tó gbé wá àwọn ọkọ̀ tó tẹ̀lé wá wọ́n tó gún wọ́n ti bọ́ ojú ọ̀nà kí wọ́n tó bẹ̀rẹ̀ sí gbúròó bàn àwọn tó wà lágbègbè ibẹ̀ jẹ́ kó yé wa wípé wọ́n yìnbọn ọ̀hún like 10 to 15 minutes gbogbo àwọn ọlọ́jà ńlá ti fi ọjà tí wọ́n ń ta lẹ̀ gbogbo wọn sá kúrò nídìí ọjà wọn wọ́n fẹsẹ̀ fẹ́ wọ́n bẹ̀sẹ̀ wọn sọ̀rọ̀ wọ́n sá àsálà fún ẹ̀mí wọn sáré sá àsálà fún ẹ̀mí rẹ̀ wọ́n sá àsálà fún ẹ̀mí wọn nínú ìlú tó lọ́ba tó níjòyè sóṣèlú náà là ń ṣe yìí kọ́lọ́mọ́járe o so àbáwá gbọ́ news pé sorry àwọn tó bá wá pa sí wọn jẹ gọ́vnọ̀ ni kò yé mi rárá nǹkan ọkàn tó dùn mí jù ń bẹ̀ ò ní pé wọ́n ní kò sí casualty kì í ṣe ní sáìdì àwọn Ademola Adeleke o ṣùgbọ́n àwọn tó wá pẹ̀lú ẹ̀mí bí pẹ̀lú iṣẹ́ láabi tí wọ́n wá ṣe wọ́n yìnbọn fún 10 minutes 15 minutes wọ́n dẹ̀ jẹ lọ bẹ́ẹ̀ wọ́n lọ́nà ta olóòkan wọ́n gbà lọ jáde sọ́nà Lisha road wọ́n àtàkì gómìnà lọ́sàn gangan níbi passport yẹ nírọ̀lẹ́ òní ó mẹ́rù ilé ayé bà mí o a ti dìbò ẹni tí ó wọlé ti wọlé àwọn tó kù wọn ò kì í ṣe pé bóyá wọn ò ṣe dáadáa ṣùgbọ́n yẹ yí everybody pé nìkan náà ni ó wọlé ẹni tó bá ti wọlé kí ló dé tá àgbárùkù tí kí ló dé tá àgbá kádàrá ká má ba àgbá kodoro ṣùgbọ́n máa sọ wípé Osun State Governor His Excellency Ademola Adeleke escaped asa sí ní ìparí ilé ìtókù because kò yé mi ó ń jẹ́ nǹkan tó ń bá yàn lọ́kàn jẹ́ kí ló tẹ́mi àwọn èèyàn ojú àwọn èèyàn kan lójú náà kò tí ì yé mi mọ́ láì ó ti wà bẹ́ẹ̀ tipẹ́tipẹ́ bọ̀ kí ló tẹ́mi ara wọ̀ ọjọ́ wá lójú ẹ̀ ń bá ti kú kò ní àlámọ̀ ẹni tó dẹ̀ kú yẹn ó possible kó jẹ́ pé ẹni tó kú yẹn ló jẹ́ kí wọn náà ó kú láì tọ́jọ́ ni ó jẹ́ kí ìyàwó rẹ̀ ó kú láì tọ́jọ́ ló máa jẹ́ kọ́ ọmọ rẹ̀ ó kú láì tọ́jọ́ because who knows bọ́yá ẹni tó kú yìí ni yóò rescue rántí ẹ lọ́la. mo ti sọ̀rọ̀ nípa Alexander Fleming àti Winston Churchill níbi tí oore ti ń ran oore lọ́wọ́ ẹ gbádùn mi níbi tí oore ti ń ran oore lọ́wọ́ tẹ́yìn ó ti mọ̀ wípé kò yẹ kéyìn ó ṣèkà. My first question, ta ló fẹ́ pa gọ́vnọ̀ ta ló fẹ́ pa gómìnà ẹ̀ ń dojú ìbọn kọ́ mi òró rere sí ni o ẹ̀ tó fìbọn fèsì èèyàn kóró dáadáa sí èèyàn
ẹ̀ ń kọjú ìbọn sí gómìnà kò yẹ kó lọ lọ́fẹ̀ẹ́. sáwọn security tó tẹ̀lé gọ́fúnà wa ṣé wọ́n pọ̀sù wọn ò pọ̀sù wọn. àwọn kan rí nídìí pé àwọn ti dáàbò bo gómìnà ntòsíkù náà ní káwọn ọmọ bá tàwọn lọ. bó lè ṣe wá fẹ́ mú scapegoat. ṣerú ẹ̀ ò ní ṣẹlẹ̀ mọ́. báwo la ti fẹ́ máa sọ gómìnà ní gbogbo ibi tí gómìnà bá lọ. because ó ti túmọ̀ sí pé àwọn kan ń dọdẹ. òye tó yé mi nípa àwọn tí ń dọdẹ bí wọn ò bá gba kádàrá wọn padà gba kodoro. kí ló dé tẹ̀mí wa ò jọ wá lójú? kí ló dé tẹ̀mí èèyàn ò jọ wá lójú? sáàmù pé orí lórí wọ́tọ̀ ni ẹni tó bá ti kú tẹ́lẹ̀ drop ń tọ́ ò gbáyé mọ́ aláì ti pin sẹ́ẹ̀bà tọ́jú ọmọ sẹ́ẹ̀bà tọ́jú ìyàwó. kò yé mi rárá. ní palace ẹ̀dẹ̀ ló ka mọ́ palace níbẹ̀ ẹ̀dẹ̀ fẹ́ yìnbọn fún níbẹ̀. wọ́n máa wá sọ pé yìnbọn pa gọ́fúnọ̀ l'Óṣogbo. ẹ fẹ́ kó bá kábíyèsí wọ́n á ní kábíyèsí lọ́mọ̀ wípé gómìnà ń bọ̀ kábíyèsí lọ́sẹ̀ táwọn èèyàn kalẹ̀ bàbá tí ọmọ nǹkan kan ṣùgbọ́n lọ́la àlejò ọdún mẹ́rin ìpẹ́ pé gómìnà Ademola Adeleke ò lè lọ lẹ́ẹ̀kẹta ẹ̀kejì tí ó lọ náà lélẹ́yìí ẹjọ́ parí iṣẹ́ ìríjú ẹ̀. anybody tó bá ní lọ́kàn láti jẹ gọ́vnọ̀ kóńtọ̀ náà bẹ̀rẹ̀ iṣẹ́ ìríjú ẹ̀. problem ta ní pẹ̀lẹ́ yìí olóṣèlú ni pé time tẹ bá fẹ́ díje nìkan ńlá máa ń rí. ẹ lọ wo Yayi l'Ondo state ẹnìkan tí mo tó mọ̀ tó àbí l'Ogun state jàre ẹ lọ wo Yayi ń bẹ̀. ẹ lọ bèrè iye ọdún tó ti ń ṣe nǹkan fáwọn ará senatorial district ẹ fáwọn ará ìpínlẹ̀ Ògùn general jàre. ẹnìkan tí mo tó mọ̀ tó tún ṣe bẹ́ẹ̀ rí o ni wọ́n ń pè ní Dípọ̀ Dínà. yes Dípọ̀ Dínà ló gbìyànjú. so Dípọ̀ Dínà ló jẹ́ pé kó tó ṣòṣèlú ń gbà unfortunately wọ́n pàdánù o. ló jẹ́ pé kó tó di pé ṣòṣèlú ń gbà yẹn àwa gan ti ń rò lọ́kàn pé yóò fẹ́ ṣòṣèlú. kí ló ṣe Facebook mi báyìí? so àwa kan ti ní lọ́kàn pé yóò ṣòṣèlú but unfortunately majority politicians tí election bá ti súnmọ́ tí election bá ti dé ilé máa yọjú síta. ẹbí Adeleke ti ní antecedent ilé ìsọ̀rọ̀ pé bóyá èèyàn ṣòṣèlú àbí èèyàn láìkó olóṣèlú no ní tí kálukú bá ṣe náà la máa sọ. wọ́n ti ní impact ní society kò bá máa dùnú ìlú wọn lọ. Adeleke University Adeleke Polytechnic also mi ò rò pé àwọn ọmọ ìlú wọn máa fẹ́ wọlé máa sọ pé kán máa wọlé. wọ́n á láwọn tán fún scholarship lọ́dọọdún kó tó di pọ́n jẹ governor. so my lovely brothers and sisters ẹni tó fẹ́ dá ẹ̀mí ẹ̀ légbodò ẹni tó fẹ́ ṣàkóbá ẹ̀hún ẹni tó fẹ́ rán lẹ́wọ̀n yẹn bóyá wíwà nílé ayé ẹ̀ níwọ gangan ó fi gbélé ayé. bóyá wíwà nílé ayé ẹ̀ lọ́mọ rẹ̀ ó fi wà láàyè bóyá wíwà nílé ayé ẹ̀ níyàwó ẹ̀ ó fi wà láàyè. ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló wà nínú oyún tọkọ wọn ò sí nílé neighbor ló gbé wọn lọ hospital. kálẹ̀ ti rán neighbor yẹn lẹ́wọ̀n kálẹ̀ ti ní kán wá pa neighbor yẹn mọ́lé ta ló máa rescue ìyàwó ẹ̀? ta ni ó gbọ́ ọmọ rẹ̀ ṣiṣẹ́ lọ́la òrè lórí wọ́ọ̀tọ̀ lẹ́yìn. ìṣẹ̀lẹ̀ eléyìí ló jẹ́ kí n rántí Alexander Fleming àti Winston Churchill. ẹni tó bá ti gbọ́ Churchill yóò ti mọ̀ pé mo sọ̀rọ̀ nípa United Kingdom. ó ti jẹ́ prime minister ńbẹ̀ rí. Alexander Fleming bàbá ẹ̀ akúṣẹ́ àgbẹ̀ ni kò lówó lọ́wọ́ kò rí ṣe tààrà. in fact ọmọ ẹ̀ ò lè lọ school kò lè rán ọmọ níléèwé.
ó ń bọ̀ látòkó ńlọ́rọ̀ ọmọ kékeré kan tó ti fọrùn kọ́ géètì ìyẹn ń gbá bọ́ọ̀lù ẹ̀bẹ́ sínú kọ́ńpáàndì kan tí mo gbé bẹ̀ mọ́ ṣùgbọ́n géètì ẹ̀ àwọn irin tán máa ń tò yẹn ni wọ́n fi ṣe géètì àwọn ọmọdé ń gbà yẹn a máa ń sọ wípé ibi tó bá ti gba orí yóò gbára tó kù ọmọ yẹn tọrùn bọ́ orí wá há sínú géètì bàbá àgbẹ̀ ń bọ̀ ń ló fi ọkọ́ ya géètì sí méjì kọ́mọ yóò lè lọ kó lè kọjá ọmọ délé ó sá lọ sọ́dọ̀ bàbá ẹ̀ ó ṣàlàyé fún bàbá gbéra ńjọ́ kejì. The show is about what? The show is about wọ́n àtàkì gọ́vnọ̀ ìpínlẹ̀ Ọ̀ṣun pẹ̀lú ìbọn gunfire. They were shooting sporadically. Ìbọn tán bá yìn láàrin 10 minutes sí 15 minutes. Ó kú oníbọn sọ́sí mi kí n sọ́sí ọ. Wọ́n kọlu convoy gọ́vnọ̀ Ademola Adeleke l'Óṣogbo. Well, pápápá torí ẹni tó máa kẹ́kọ̀ọ́ mbẹ̀ pápápá 3 minutes péré. So bàbá olówó tọ́mọ ẹ fọrùn kọ́ géètì ó lọ sí grocery stores ó lọ ra oríṣiríṣi nǹkan ó dẹ̀ envelope some amount of dollars láti lọ fi dúpẹ́ lọ́wọ́ bàbá àgbẹ̀. Ó débẹ̀ ó náwó sí ìyẹn lòun ò fowó. Ó gbé ẹ̀bùn lọ fún ìyẹn ní ohun ọgbà òun ṣètò fọ́lọ́ ni ibi tán ti ń sọ̀rọ̀ lọ́mọ ẹ̀ ti jáde yẹn á béèrè pé ta ń lọ ọmọ olóhùn ló ní kò lọ skul ni ó lẹ́ ń bá lówó níran mọ́ léèwé máa nìyẹn wá lóun ọ̀ràn ọmọ yẹn ní ìwé débi tí ó kàwé dé ẹ̀kọ́ ń bẹ́ẹ̀ tí mo fẹ́ mú jáde fún yín tèmi ti kẹ́kọ̀ọ́ ń bẹ̀ sà tí mo ti kẹ́kọ̀ọ́ ń bẹ̀ mà. So láti ìgbà yẹn ni baba Churchill ló ti rán Alexander Fleming ló ti rán nílé ìwé the same school tọ́mọ ẹ̀ ń lọ. Now ẹ mọ̀ pé baba Fleming ń lọ rescue Winston Churchill lákọ̀ọ́kọ́ àbí. Now ńgbà tí Fleming kàwé tán òun ló discover ntẹ́ ń pè ní tẹ́pọ̀rọ̀ tí gbogbo àmọ̀ sí penicillin lónìí táwọn pè tẹ́pọ̀rọ̀ gbé kàn fi ségbò kàn fi tọ́jú nǹkan ẹni yẹn ló discover ẹ̀. ńgbà tí wọ́n wá dàgbà wọn Winston Churchill ó wá tún ní pneumonia. Penicillin tí Alexander Fleming discover ni wọ́n fi tọ́jú Winston Churchill. Lesson tí ń bẹ ń bẹ pápápá ò ní pé káníjó ní baba Fleming bá wo Churchill ń pé níwo tó mójú kúò pé àkútúkú ẹ̀ lọ́nà ọ̀run pẹ́ kó tó kú tó fọrùn hágẹ́ẹ̀tì síbẹ̀ jẹun yóò ní síbẹ̀ lówó ni sí baba yín lówó ni síbẹ̀ máa gbé mọ́tò kọjá wájú ilé wa ẹ̀ tí ẹ̀ nílé tẹ́ pínpín tá a máa fi ń tọrọ tá a ní mọ̀ pé bọ́yá nǹkan kan ń pẹ́ kó tó kú àkútúkú ẹ̀ lọ́nà ọ̀run ọmọ ẹ̀ ò ní lọ skul. Ká ní baba Churchill òun náà kàn wó pé a ti fún ọ lówó ọlọ́ọ̀gbà o a fún ọ ní nǹkan ọlọ́ọ̀gbà o tó a ti gbìyànjú agbára tiwa kò sí wàhálà tí ọ̀ràn ọmọ yẹn nílé ìwé kò ní discover penicillin tí ó bá discover penicillin ìgbà tí ọmọ rẹ padà ní pneumonia kò sí tí wọ́n fi wò sàn. What lesson? Ó ní wípé má ṣe bí sẹ́nì kankan ẹni tó fẹ́ ṣe bí sí òun ó lè jẹ́ òun ní rescue point yẹn lọ́la. Ọ̀pọ̀lọpọ̀ kàgbákò lónìí torí pé ẹni tó yẹ kó ràn wọ́n lọ́wọ́ àwọn òbí wọn ti ṣàbúrú sí i. Bọ́ọ̀ bá gba Bíbélì gbọ́ bàbá gbàgbọ́ ta sọ pé ìwé ìtàn ní lóòótọ́. Kò sàì gbàgbé láti sọ wípé abẹ̀sẹ̀ bàbá wò láti ìran kìíní sí ìran kẹrin. Yorùbá wá kín lẹ́yìn wọn ní àṣegbé kan ò sí àṣepamọ́ ló wà. Wọ́n ní ọ̀sá ṣègbé àṣepamọ́ ní bẹ. So àwọn tó àtàkì gọ́vnọ̀ lọ́sùn lónìí tó àtàkì gómìnà Ademola Adeleke
kí ni aim and objective fún wọn, kí ni wọ́n fẹ́ gbà ń bẹ̀, kí ni wọ́n fẹ́ achieve ń bẹ̀. They just want to pa babo ní baba, pa gómìnà. Ṣé wọ́n lẹ̀ tán fẹ́ gbé bẹ́ẹ̀ ni? Àbá Túnbòdì. Bọ́ bá jẹ́ pé apá àwọn security gómìnà ká wọn, wọ́n ti dolóògbé. Kọ́lọ́ forí jì èmi o, ilé tó dùn èmi jù ń bẹ̀ nù. So kí gómìnà Ademola Adeleke kó sán ṣòkòtò ẹ̀ gírí o. Ikú ń pa lọ́sàn-án, ikú ń pa lóru, àwa mẹ̀kúnnù ń pariwo, so àwọn olówó gan ń pariwo, ìlú mà le, ìlú mà le o. Ó ti ń ṣẹlẹ̀ káàkiri o, ṣùgbọ́n ilẹ̀ àrò òjíire of recent àgbọ́rú ẹ̀ bí wọ́n kọlu gómìnà tí ń bẹ lórí àlééfà. Ọlọ́run Elédùmarè yóò máa ṣọ́ wa o. Ọlọ́run aláàbò yóò dáàbò rẹ̀ bo gómìnà Ademola Adeleke. Ibi ò ní ṣẹlẹ̀ sí, ìbànújẹ́ ò ní wọlé wọn, yóò fulfill kádàrá torí destiny is in play. Àánú Olódùmarè ò ní fẹ́ nìkan kan wá sílẹ̀ o. Bí mo ṣe gbọ́ òun náà ni mo ní kí n sọ fún yìí o. Ìròyìn yẹn ń tọ́ jáde lélẹ́yìí o. Ìròyìn yẹn ń tọ́ jáde lélẹ́yìí o. Gunfire erupts in Osogbo as hoodlums attack Governor Adeleke's convoy. Suspected hoodlums on Wednesday attacked the convoy of Osun State Governor Ademola Adeleke shortly after his visit to the palace of the Ataoja of Osogbo, Oba Jimoh Oyetunji. The attack triggered an exchange of gunfire with the governor's security personnel. The incident occurred shortly after Governor Adeleke left the palace hall where he had met with the monarch following his receipt of the certificate of return from the Independent National Electoral Commission (INEC) in Osogbo. The Adeleke arrived at the Ataoja's palace at about 3:15 p.m. in a motorcade of about 20 vehicles after leaving the Osun State headquarters of INEC, where he received the certificate confirming his re-election. The Osun State Commissioner for Information and Public Enlightenment, Kola Kwalemi, confirmed the attack, saying the governor's security personnel successfully repelled the assailants and that no casualty was recorded. He said, and I quote, they are hoodlums and the governor's security repelled them. They attacked the governor's convoy at Ataoja's palace. No casualty, Alimi said. An eyewitness who spoke on the condition of anonymity for security reasons said the governor and his entourage were received by Oyetunji, adding that Adeleke reportedly presented his certificate of return to the monarch. The eyewitness said trouble started as the meeting was winding down after the monarch had offered prayers, Kabiyesi ti Sadua, adding that the governor had already left the hall through an exit reserved for the monarch and his wives. She said, and I quote, he was already in the bus that brought him and his close aides to the palace when we started hearing heavy gunshots. According to the eyewitness, the attackers arrived in an unregistered Sienna Space bus through the Itaolokan area of Osogbo, while the exchange of gunfire lasted between 12 and 15 minutes. She added, and I quote, the shooting lasted for about 12 to 15 minutes before the governor's convoy eventually left the palace. The governor's security men and those hoodlums exchanged gunshots. Those hoodlums later fled the scene. A trader near the palace, identified simply as Munirat, said the attackers might have learned about Adeleke's visit and waited for his arrival, adding that they allegedly damaged the palace's main gate during the incident. She said, and I quote, we suspected that those hoodlums heard about Adeleke's visit and had been waiting for him. They came in the Sienna Space bus. They even damaged the main gate to the palace. Munirat further alleged that the attackers engaged the governor's security personnel near the Osogbo Central Mosque before fleeing towards the Itaolokan along the Osogbo-Ilesha Road. The incident caused panic as traders and residents reportedly fled their businesses and sought safety. Sporadic gunshots were still reportedly heard around the area as of 4:45 p.m. while some business owners shut their shops amid security concern. So, ó jẹ́ nǹkan tó bà wá lẹ́rù, especially me o,
pé èèyàn kan lè lọ dojú ìbọn kọ gómìnà tí ń bẹ lórí àlééfà ó kù díẹ̀ káàtó ká máa fi kú wa rẹ ní káàkiri torí pé àdìbò àjẹ gómìnà àbọ̀ sípò kan Ọlọ́run ní yẹ̀dá sípò kéèyàn tàkìtì kó forí gúnlẹ̀ Ọlọ́run ní yẹ̀dá sípò so kádàrá sì máa ń tẹ̀lé èèyàn so ẹ jẹ́ àfi gómìnà Adeleke lẹ̀ ẹ jẹ́ ó gbélé ayé o ẹ jẹ́ káwọn tí ń tẹ̀lé ó gbélé ayé ẹ jẹ́ kán fulfill destiny wọn kí kálukú ọgbà wípé táìmù tó ni ò tí ì tó Ọlọ́run nínú àánú ẹ̀yọ́ wà pẹ̀lú gbogbo wa o akẹ́dọ̀ ọ̀rọ̀ Awikonko kò jù bá ń lọ o àjáwọ̀ ọ̀rọ̀ Awikonko aṣọ lójú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ bá gbọ́ kí baba ńlá baba ọlọ́run ṣe ẹ̀ka ni mi ò máa dúró fọ́ tilé gbangban àánú Olódùmarè ò ní fa gbogbo wa sílẹ̀ o ìṣísẹ̀ wa kò ní báráyé nù o Ọlọ́run yóò máa tọ́ ìṣísẹ̀ wa God bless you thank you all ẹ like ẹ follow page mi lórí Facebook Awikonko television ẹ subscribe sí YouTube channel mi Awikonko TV ẹni nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ ẹ ká sọ lórí WhatsApp +234 904 851 9362 +234 904 851 9362 èdè àti àṣà ilẹ̀ káàrọ̀ òjìrè òní wọ́mi o orílẹ̀-èdè ilẹ̀ káàrọ̀ òjìrè òní dàrú o ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nimẹ́ni o ajú wa ṣe o God bless you I love you all. ọ̀rọ̀ náà rèé tẹ́ ẹ fojú ayé rí tẹ̀lẹ̀ fi ara yín gbọ́ èwo wá ní bó bá pábò bá bù lẹ́sẹ̀ nínú ìṣèjọba tó ń ṣe ní Nàìjíríà yìí ẹ̀yin aṣojú wa lọ́tún láti lọ́sì ẹ bá gbé ìgbésẹ̀ torí àwọn kan bẹ́lẹ̀ kò yẹ kó máa ṣẹlẹ̀ torí tó bá ti ń ṣẹlẹ̀ bẹ́lẹ̀ oríṣiríṣi gan ló tún máa ṣẹlẹ̀ ọlọ́ọ̀dẹ̀ ní jẹ́ ká rí gbogbo aláàrú orílẹ̀-èdè tá a wọ̀ ẹ̀yìn yẹn wá èyí la ní ká mú wá fún yín òkẹ́ tó fojú ara yín gbọ́ kẹ́ fojú ara yín rí.